una vez me sucedió. ¿Eh? Alakwini ati o besere lo wa kan bayi o alakwini ma wa wole bayi. Iwo marapala o ti fa fun le ara egungun re o koni jamu ori egungun re o pe bo ayare o pojutu o ni otun re aba o si ri aba oya moni ambassador was. Ladies and gentlemen, Ambassado is coming on stage now. Echeba mi maso marakwela lati wo bo se nbo. Eperu Osido! Sidophobia! Ladies and gentlemen, if I'm talking of music, I'm talking of obesity. Back to back, Alaji to feran yaye. Oriri. Fun emi o. Obesity aji kudus. Lo kore fun mi ni on day. First, 2021, Pembo Very Star. Layemi, Alaji, Abbas, Akandeni. And you want to sit there, then Tire, Siboro. To very joy, then we can one block here. To I then be told to the like what I do to Molo. Tamba Veka Ku, Tamba Vekimono, Omonio, Ashaju. Asaju hello olodire to wa nbi e ba mi pate wo fun Alaji Kudus Abbas Akande Obesere ipe o wa nle aye Abbas na nbe laye o wa kori fun e ni 2021 on the 1st of January oni ope ni oko lori gbogbo en te witness leni to ba di 2022 eyin Abbas Akande e tu pade. Oh, so come in. Oh, the tobacco. It is what it is. He went home. Yeah, Jimmy. Oh, yeah, good Jimmy. Rara. Oh, my baby, go and ja. Oh, ja, ja, lo, mbasa. Uchu, I'm all open. Oh, the sabo, what do? Ah, tell it for you. Paramount can go on music, Berupojo. Atutu awo nu alu tutu 2021 yo ti be mi laino 2021 yo ti bo wa laino atemi ati akonde abasi lo e kaju afika fo pe folohun akonde o tura pe lo yeru asaju. Hey, Daka, that's all about I'm a better. Up and in for long. I can't do lonely in your back. I lied, you want to do to do or do a lay. I said, Miss Owo, you won't go. I saw a so or do a lay 2021. I said, Miss Sola, you won't go. I saw a Sola. Oh, don't you enter 2020? I saw me salubarika, repete. I tell me, I tell you, one. Lola, alone, I'm your shade. In bad, don't call, I can do. How much on your father, Marufu, me? Bamindele, Marufu, me? Hello, it's a pejo. I think y'all are looking. I think Balloon Turbini. Kishapa, Fishako, Kishapa, Fishapa, and I lower you. And that's about Monro. I'm not quite that. I can't sit the room to more. But you won't why, Jim. Baby, tell him how to fool me. Elaine Juan, Elaine Mohaga, Elaine Juan. Olu amo ni kirun eleju anuni ba mi dele marufu baba lai happy new year everybody
emi gangan kan de aba si mu kira mi je ri tolowo kan ba wa ladugo to n fe to mode to ke awo e lo dede atomo to ba bi to tun gbo tara adugo amani lara o iyan ni ti to ni pade mi marufu elemo aga o iyan ni to ni pade mi marufu elemo aga o abe gbo bi mo se wi e gbo bi mo se korin yen mo ni jo lowo kan ba wa ladugo to n fe to mode choke awo e lo dede o atomo to babi to n gba je bi e lasiko amani lara o iyen ni ti to ni ba temi marufu elemo aga o jowo bade to bade kan sanu jowo bade Tobade kan sanu oni bade marufu o ti di chairmanu o tun wa jolo e elemo aga ani tobade kan sanu e ji asiri odun tori oni bade marufu mi bamidele akunde ade mi aja ma je bi eni o oluwa mo ni kirun baba la vake Only can everybody back world home. I say, Sammy, Coco. He said, why did he not do it late? 2021. Emi asorire akonde mo ti sorire tele tele ma tun se si iwo nko iwo na wa wa asorire asoku to ba je pele lo fe ko wa ri le yen ko ko ba je pe mo to lo fe ra wa roko yen ra to ba je mo lo fe bi wa ro mo yen bi No, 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 I Emi gangan by fire, by force. I must shine, that is the soul of God. I must shine. Jealousy. By fire, by force. I must shine, by the grace of God. I must shine. Bo je loju ore ni ni. I must shine. Bo je loju ocha ni. I must shine. Bo je ni le ise wa. I must shine. Tin ba lo sa America. I must shine. Tin ba lo si mu London. I must shine. Tin ba lo si Germany. I must shine. Bo se di Nigeria wa. Gbogbo ebi tí mo bá wà. I must shine. By the grace of God. I must shine. Ṣe bá o fẹlẹ máa ga. Ìbá o fẹlẹ máa ga. Onibade mi baba ṣetan. Onibade mi baba ṣetan. Ẹlẹ́màgá ní kí oòrùn àkùbẹ́. Ìbá o fẹ́lẹ̀ máa ga. Ọmọ onífàdé yìí o. Thank you.
Oni fade marufu mi Marufu ni bade Baba la bake bebi ni akude o Ala shedi lo ni vera Oni fade marufu mi oje juma lo marije Oje juma lo maro wono Afita yo ba se fi mu mo Afita yo ba se fi mu mo Abi ti won da ke fi mu jade Lo ni fa de mi mo ruju Mi ko duro wo no Ala se ti lo ni dara Gbogbo latest film te feri Gbogbo latest film te feri E lo gogun e wo Jilo ni bera G E L O V E R E Jilo ni bera Ile ise alalodari kan Tori fade ni marufu mi Marufu mi fade Ọpọ lo ya lẹnu Ọpọ èèyàn ló yẹnu Gbọ́ngàn ní fàdé máa wù ú bó ṣe ń rówó náà Ẹ jẹ́ ń já yín sí àkọ́ndé o Màá já yín sí fẹ́rẹ́fẹ́ Every circus ló wọ́n wọlé Bá ṣe wà níbí owó ti wọlé òfin Bá ṣe ń wo fíìmù lámẹ́ríkà Náà wò ní Germany Náà wò ní Japan Náà wò ní Niger Náà wò ní New York wọ́n bá ti ń wo fíìmù yẹn bẹ́ẹ̀ lówó ń wọlé aláṣẹ tí lọ ní ìfẹ́ra àlàyé mi dáadáa omi fàdé yìí àlàyé mi ní gbàgbẹ́ àlàyé mi. Oni fàdé yìí àlàyé mi. Oni fàdé yìí àlàyé mi. Àrùfù àlàyé mi. Oni fàdé yìí àlàyé mi. Oni fàdé yìí àlàyé mi. Bámidélé àlàyé mi. Bámidélé àlàyé mi. Ẹgbàgbẹ́ àlàyé mi. Ẹgbàgbẹ́ àlàyé mi. Oni dé. Oni fàdé àlàyé mi. Àrùfù àlàyé mi. Oni fàdé àlàyé mi. Bàbá làbá fẹ́ àlàyé mi. Sẹ́ni àlàyé. Bàbá làbá jẹ́ àlàyé mi. Ẹ ṣàyé fún àlàyé mi. Àrùfù àlàyé mi. Onígbàdé àlàyé mi ni. Àrùfù àlàyé mi ni. Onígbàdé àlàyé mi ni. Bàbá làbá jẹ́ àlàyé mi ni. Àlàyé mi ni. Àrùfù olórí ọkọ wa kí ló ń jẹ. Olúwamọ ní ìkírun Ọlọ́mọ àga ní ìkírun Bàbá olóyè tókò Onífàdé márùfù mi Ẹ ṣàyè fàlàyé mi Ẹ jẹ́ àlùmọ̀ fàlàyé mi Ẹ ṣe kíni ẹ fàlàyé mi dáadáa Nǹkan márùfù ọmọ onífàdé Onídàwọ́ ni tó bá rí ẹ̀mí ọmọ onífàdé onídàwẹ́lì ló wà ní ẹbí wá yíyà wá jẹ̀wé ìyáwó abẹ́fẹ́ aṣùkú ayé. Ẹ ṣàgbọ́ ohun tí mo ṣàṣọ lẹ́ẹ̀kan mo sọ pé tí olówó kan bá wà ládùúgbò tí ó ń fẹ́ tí ọmọdé tí ó ń pẹ́yàwó ẹ lọ́dẹ̀ẹ̀dẹ̀ àti ọmọ tó bá bí mo ń pẹ̀tẹ́ bí ìyẹn lásìkò. A máa ní ìlara ìyẹn ní títí omi fàdé márùn-ún ẹlẹ́mọ̀ ajá ìbá ò fẹ́lẹ́ máa ga ìbá ò fẹ́lẹ́ máa ga ìbá ò fẹ́lẹ́ máa ga omi fàdé ní bàbá ṣẹ́tàn.
oni fa de di baba sotan ele ma gba ni kiru agbe o se iba ele ma oja o lagara jowo bade ko bade ka sana jowo bade ko bade ka sana oni bade ma ri fu o ti bi ti amalo o ti de loye ele ma gba do bade kasana o ti ba ka ba fi na o le marora o ti ba ka ba fi na o le marora agola wo le ga na fi mi ba ka agbalagba e ku na wa jo ni ki ru Olaja ta joku baba si amanu mi Ajawa de sadiki baba wa doku Imamu mi ki ru mi baba o mi fade O tin ba ko la wole A ko la wole jo je ga ta fi Imu le ti ta la ye ma ru fu o ko mi fade Ko la ga da fi ma o lo ma lo la Agbata dara ti mi o Ademe ti aloyo Alayo ma wo le aya re Aya o aya o aya o aya o Atali ti e ni le baba re Iwo gogoro na npe Ademe ti mi aya ga da fi o Aya ti o tun ba ko lawo le mi ga da fi Happy New Year agbọdun tuntun nígbàdún ọdún kan ẹni wá aṣọpọ aṣọpọ ọdún láyé o gbàdá bí o gbàdá fi o. ẹ̀mọ yọ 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 ẹ̀mọ yọ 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 ẹ o tàbí o ti lé ẹ̀yọ rẹ bàbá ń bọ̀. Omo ti omo ti oni fade alaye marufu oni fade elemo agba labalaba je ohun ni e saye fun e jura fun omo oni fade omo mo se bo ba se pe yun ni lati ko ki o lagba mo Ọlọ́run dá mi lóhùn fún mi lọ́wọ́ kí n dára tóhùn mi. Eléyìí tóhùn mi. Bàbá gbọ́dún dá mi lóhùn fún mi lọ́wọ́ kí n dára tóhùn mi. Mo ṣàmì kọ́ Ọlọ́run dá mi lóhùn fún mi lọ́wọ́ kí n dára tóhùn mi. Eléyìí tóhùn mi. Bàbá gbọ́dún dá mi lóhùn fún mi lọ́wọ́ kí n dára tóhùn mi. Kàmá pẹ̀lú gbẹ́dẹ́lẹ̀ máa ń fún mi mo bá lọ oògùn iṣẹ́. Kàmá pẹ̀lú gbẹ́dẹ́lẹ̀ máa ń fún mi mo bá lọ oògùn iṣẹ́. Àfikún Ọlọ́run dá mi lóhùn fún mi lówó kí n dára ọ̀jọ̀hún. Èrò tó ń lọ ṣẹlẹ̀ èrò tó ń lọ ṣẹlẹ̀ tó ń lọ sí lẹ́kí tó tún lọ sí kiri àkàndí adé. Ẹ bá mi kí máa rò fún yín o. Èrò tó lọ sí ṣẹ̀gbọ̀n tó ń lọ sí Lẹ́kí tó tún lọ sí kiri o. Ilé mi fadé. Ẹ bá mi kí máa rò fún yín o. Ọmọ tó ní fadé ló ń gbà fún ẹjọ́. Olúwa ló rán ṣe. Ìdájìrì tí ó bọ̀ olúwa kò sí láyé mọ́. Kò sí ní kí a mọ̀ sí o. Olúwa ò ní jẹ́ oògùn. Àbámọ̀ ní ìbẹ́ ìyọ̀. Àlàyé mi lọ bó ní fadé. Kò ní dá abẹ́lì tó bá rí ẹ̀fí. Àwọ̀ ní fadé kò ní dá abẹ́lì tó bá rí ẹ̀fí. Wá jìyà wá lè rẹ̀ yọ wá bẹ̀bẹ̀. Lásìkò ayé burúkutu. Ọ̀pọ̀pọ̀ lọ́mọ rẹpẹtẹ kọ lọmọ wa ọpọpọ lọmọ wee rẹpẹtẹ kọ lọmọ wa
bo sa ti jo mo alalu barika oko ko lo mo oko ko lo mo oko ko lo mo oko ko lo mo bo sa ti jo mo alalu barika oko lo ni se mo Alaji kari mu ye ma ole Ake ni to mi Ade to e se mi kari mu Ade to e se mi kari mu E sa ni ki mu Ola u don gbe ni do pe yo da yin lola Ade to e se mi Tari mimi Lesa ni kiru Tari mimi Eku taju amma Doni badari Maru Esa ni kiru Tari mimi Adeko shoyi Tari mimi Tari mimi Tari mimi Tari mimi Tari mimi Tari mimi Adeko shemi owa Tari mo Adeko shemi owa Paramole Otsikoro wonsi yo Tari mo owa Tari mo owa Tari mo owa Tari mo owa Adeko shemi owa Paramala yotikara wasi Tarimu Ora e, ora e Ora e Ora e, ora e Tope joru Yara diya gajo Ache nopa Otota la jabalu kisi Adete yoshe Bali ki toibe alajo Esa di ki Ade to se tari Ade to se Ade to se tari Ade to se Ade to se tari Ade to se Baba ni o baje ti alaju mi tari la Ade to se Mo wa ti to ni fade baba ga Ade to se Ade to se ni Sere fako biniki Ade fo shemi Sere fako biniki Osa yeke Bantoko biniki Bata agbala bato ma yeje Sere fi babami Bantoko biniki Bata agbala bato Eite ma yeje Sere fako biniki Esa ikiru, esa ikiru Esa ikiru Ade to se tari mu Esa ikiru Esa ikiru Esa ikiru Ade to se tari mu Esa ikiru Uwe balori chodo Esa ni kini Akota la jama ni kisi Baliki alaga Koyibo alasho baliki Baliki alasho Baliki alasho Aya to sani ikiru Aya to sani ikiru Aya to sani ikiru Baliki alajo Baliki alajo Baliki alajo Baliki alajo Baliki alajo Baliki alajo
aya to sani kiru tari ki alaso iba o fele maga iba o fele maga o se ba o fele maga iba o fele maga oni fa de di baba se tan oni fa de di baba se tan ele maga ni kiru agode iba o fele maga alaye mi lo be ni fade oni da fe ni to ba ri e fi amo ni fade oni da fe ni to ba ri wa ji ya wa de we ya mo be be o su fa ye oni fade yi alaye mi oni fade yi alaye mi ali so la bo ali so ni firu ala so bi lo ni hu fora gbogbo fi mu te fe wo se ba ti jale chance yon ẹlẹ gbọgbù tí lọ ní fẹ́ra lórí youtube aápẹ jáde àkọjọ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n wọ́n fíìmù wa nínú russia wọ́n wọ́n lamẹ́ríkà wọ́n wọ́n nínú germany wọ́n wọ́n ní paris wọ́n wọ́n nínú belgium wọ́n wọ́n ní japan wọ́n wọ́n nínú london wọ́n wọ́n ní canada wọ́n ṣe ń wò bẹ́ẹ̀ lówó wọlé lówó wọlé lówó wọlé lówó wọlé ẹ jọ ṣe bó owó fíìmù làwa ná owó òfin ìwò ìyẹ fẹ́ àwọn ọ̀lọ́nà méjì tọ́jọ owó òfin ìwò ẹ má fò jù bàrà òwò wa mọ́ ẹ má fò jù bàrà òwò wa mọ́ owó ní fádé àwọn ọkàn wa yóò wá ṣiṣẹ́ o ẹ má ṣe léṣe ẹ má pa fún mi ẹ má nù ní fádé ẹ má pa fún mi ìṣẹ́jú ìṣẹ́jú ọ̀hún kan wáyé wá gbòòrò gbàgbẹ́ àwọn kan wáyé wá ṣiṣẹ́ o ọ̀hún kan wáyé wá gbòòrò bàbá rù gbogbo ogun tá a wá bá pa kọjá sọ́lá kọjá sọ́lá. Ìbá o fẹ́lẹ̀ máa ga. Ìbá o fẹ́lẹ̀ máa ga. Ẹ̀ṣẹ̀ bá o fẹ́lẹ̀ máa ga. Ìbá o fẹ́lẹ̀ máa ga. Omi fàdé ni bàbá ṣe tán. Omi fàdé ni bàbá ṣe tán. Ẹlẹ́ máa ga ní kí ìrìn àgùnbẹ̀. Ìbá o fẹ́lẹ̀ máa ga. Ó ga. Gàfọ́n máa dẹ́gbọ̀dẹ́gbọ̀ jẹ́. Èrò bá mi kí gàfárí mi. Àbúrò tó ní fádé jẹ́ máa ń mi. Bọ̀bọ̀ gàfárí mi ò ṣeéṣe. Àbí mi yẹ ọmọ ńlá. Ó bàjẹ́ ti mú káìlà mi ò ṣeéṣe. Èrò sáà tó gbẹ̀rẹ́ àṣìbì mi tún náwó. Ọmọ tààlà ti káàrí mi mi. Èèsà mi yìí kìrún bàbá àgbà. Omi fádé gàfárí yẹ wá. Ọkọ̀ sì ti lè ní tọpẹ́ sí ìtọpẹ́. Ọkọ̀ lè ní tọpẹ́ sí ìtọpẹ́. Bàbá mi àbúrò ní fàdé mímọ̀ ìlú mi. Ẹyin boys, àlàyé mi rú gbèsù bọ̀wá ẹ̀ fara yín balẹ̀. Àlàyé mi rú gbèsù bọ̀wá ẹ̀ fara yín balẹ̀. Ẹ wà lọ balẹ̀, àwọn àjẹ́ wà lọ balẹ̀, yóò bá wa jọlá. Fara balẹ̀, jẹ́jẹ́. Omi fàdé mi rú. Gbèsù bọ̀wá ẹ̀ fara yín balẹ̀. Gbèsù bọ̀wá ẹ̀ fara yín balẹ̀. Ọ̀dọ̀ ní fàdé yìí o. Ẹ jẹ́ ká ṣáájú ọ̀fọ́mọ́ ní fàdé. Àtọ̀ nílé ta lẹ́jọ́ òòrò àtọ́bá àti ìjòyè. Ló ń gbádùn mọ́rin fún ìgbọ́mọ́ ní fàdé. Ìwọ náà wàá máa gbádùn rárá. Lọ́lá tó lójú yìí máa rèé àmì ọ̀ṣẹ́. Èmi kò ti kú, èmi tó ti kú. Èmi ta aṣọ àgbàlagbà ọmọlẹ̀ o. Èmi ò kì í sàtẹ̀yìn aṣọ àmì ọ̀ṣẹ́. Orí ta bá fi ìgbà kì í ta bá fi ìgbọ́pẹ́. Orí ọ̀hún ò bá fọ́. Níṣẹ́ ló yẹ ká máa dúpẹ́. Èmi fọ́dé ìwọ ṣàdúrà kan mọ̀ ọ̀rùn fún mi. Oyi biribiri oyi kan o. Ẹ kí ẹ fẹ́ bọ̀ ọ́ ṣe náà.
awolu mere gede ori koko ji ji bo ji santa ke santa mu ola samo ke ku kale ola samo ke ku kale o ba je ti ma wo lo mo baba ni pa ila ni e ya ti pe mi chairman alaji mu pa ila e mi ko Jori baba ga si o ro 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 si Fai bo e mi te e mi pe ni mu ta ile o la won yo re to ba bi je bi pe lo je je si mi ba ko pe lu wa da je bo fe ke mi ta ni ko sha yi mo je le je le ko ko iye bo ri wa mu ta ile Ora da ba ora bisi abeli ama de ba muka iba o ba jesi o shere muka ina ju e wo miki iwa gogo miki o chari muka ina ju omo mo pele oyo eyan salaye mi na mi Omo talaye ina mi Omi sade marufu mi Ele mo aja Esaye salaye mi dada Oje alunu salaye mi dada Marufu ele mo aja Oba je sinu kaila ina wo Alaji mi uche mi Omi ta eje mi uche mi Oyi omo ba so pe da fu isoro baba ilo si mi nile Oni oyi omo ba so pe da fu isoro baba ilo si mi nile Ma to ta wa laye fi wo ta lo si bise Ma to ta wa laye fi wo ta lo si bise La mo go so loruko O la mo go so loruko Ta pe di da fu isoro Muka ila danfo shere baba elobuso danfo shere baba elobuso mato ti ora lai mo ye yapo mato ti ora lai mo ye yapo ara mi ma ba gba oni danfo buso padi ni ma ba gba oni danfo buso baba ko bi e sa mu pe ko la mu e baba ko bi e sa mu pe ko la mu e abi o ki se nre re Dagole eli ma Mama ni mu baye O ba je ti e uko Abo mu baye uko O ba je ti e uko O ba je ti e uko U baye ewo lewo ewo lewo ewo lewo ewo lewo O gele nbe O gele nbe O ya bara o ya bara Hey bobo hey baby O ya e kan si ya o Lago akonde Agbogun boro ti popo loju o gele pe Seru ba won Afola sade mi o to bi iyo ya O yi bo pecha o to bi fola sade Asiko mi ti to mi ma o le ya o lori Asiko mi ti jo afiju mi si sha Jojo Omo mi to ko pasa to ko yeye Mo fẹran bo se ma un kori asiko mi ti ko Mo fẹran bo se ma un kori asiko mi ti ko O sha pra pra o le asiko mi ti ko O sha pra pra o le asiko mi ti ko Eyan ta fola sade baby mi o to bi fola sade o to bi oyin bo pecha eyan ta laye to je marufu sere fun mo mi fade wo me iba o fele maga iba o fele maga e se ba o fele maga iba o fele Oni fade bi baba shotan Oni fade bi baba shotan Ele mo aga ni ki run agbe
ìbá ọ̀. Dúpẹ́ máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Òyìnbó aláṣọ náà ni sọ̀tí dúpẹ́. Èèyàn ti tàṣádì sísì ní ọ̀tọ̀ bí ṣáde. Dúpẹ́ aláṣọ máa wó lọ. Àdúpẹ́ ìdèdè sọ̀tí dúpẹ́. Dúpẹ́ dúpẹ́ àṣẹ iná wa. Kẹ́lẹ́lẹ́ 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 kẹ́lẹ́lẹ́. Ẹni ìṣò ní kìrù. Dúpẹ́ aláṣọ ṣeré báwọn dúpẹ́. Ó láìkẹ́. Àwọ̀ tàsìkò ní títọ́ àfihàn olórin. Àwọ̀ tọ̀tọ̀ bí abọ́láṣadé ni òyìnbó kẹjà. Òyì ṣeré ti dúpẹ́ bèbí mi. Dúpẹ́ aṣọ. Dúpẹ́ aṣọ. Dúpẹ́ aṣọ. Dúpẹ́ aṣọ. Àwọ̀ tà láyé ọmọ olúfádé. Onídà abẹ́ni tó bá rí ẹ̀mí. Ọmọ kí wá dé. Onídà abẹ́ni tó bá rí ẹ̀mí. Wá jìyà wá dèwé ìyá wa ń bẹ̀bẹ̀ wọ́n sùn fún ayé. Kó máa lọ bẹ́ẹ̀. Ẹ rí mi. Pàdí alálùbáríkà. Ní pàdí mi. Pàdí alálùbáríkà. Àlàyé alálùbáríkà. Olówó alálùbáríkà. Ẹbí máa alálùbáríkà. Ẹlẹ́bí alálùbáríkà. Pàdí alálùbáríkà. Pàdí alálùbáríkà. Ọṣẹ kò ní ẹ̀fà hàn dúpẹ́. Ọṣẹ kò ní ẹ̀fà hàn dúpẹ́. Àdúgbò ìdẹ́bí ìdúpẹ́. Dúpẹ́ aláṣọ tí ó ṣàbá ẹjọ́. Èèyàn ti tàṣà ní ìsinsì ní ọ̀ọ̀tọ̀ bí. Dúpẹ́ aláṣàdé. Aláṣàdé. Ẹṣọ́rẹ́ fòyí bò kò sọ. Gbogbo ń bá ẹ̀jẹ̀ níbi lónìí. Gbogbo ń táàmù níbi lónìí. Àtọwọ́ afọláṣàdé máa ní ọ̀tọ̀ bí. Ṣadé. Wọ́n sọ gbogbo jíjẹ́ múmu wa. Ìrọ̀rùn ní gbogbo jíjẹ́ múmu wa. Ìrọ̀rùn ní jíjẹ́ múmu. Gbogbo jíjẹ́ jíjẹ́ múmu. Ìrọ̀rùn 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 ló bá dé. Ìrọ̀rùn ìrọ̀rùn ìrọ̀rùn. Wọ́n sọ gbogbo jíjẹ́ múmu yẹn. Ìrọ̀rùn ló bá dé. Ó yá mi lẹ́nu. Ẹ̀tọ́ bí ọ̀tọ́ láṣàdé mi. Àwọ̀ tàlàyé tó ń jẹ́ márùn-ún. Ẹlẹ́mọ̀ ọ̀gá tó ń jẹ́ márùn-ún. Ọmọ oníbàdé tó ń jẹ́ márùn-ún. Bàbá ti tabọ́ láṣàdé mi. Ọ̀tọ̀ bí ṣàdé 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 ṣàdé. Ẹ tún ṣe kìíní yẹn fọ́mẹ̀lọ́lẹ̀ yìí kojú. Ẹ ṣe kìíní yẹn fọ́mẹ̀lọ́lẹ̀ yìí kojú. Ṣadé àbẹ́ ẹ̀lẹ́ gbé bọ́tì. Má sọ fún ẹ. Ó gbọ́ tẹ́lẹ̀. Ọ̀rọ̀ tó lọ lọ́ọ́lọ́ọ́lọ́. Ṣé bọ́tì yẹ? Ṣé bọ́tì yẹ? Jẹ́ kó wò rọ̀. Olú ọmọ. Òun ni ró gbà lórí ìjọbi. Omi fàdé sáré ni ìyó wá o. Ọ̀pánu wa wa. Ṣáídì. Ọ̀pánu wa wa. Olúfádé Ṣáídì yóò wá o. Àbúrò tàlàyé náà rú fún Olúfádé. Ẹ̀yin lọ́bí Olúfádé. Tinú tẹ́mi máa wó lẹ́mọ ẹ̀rọ. Aláṣọ máa wó lẹ́mọ ẹ̀rọ. Ṣùjú ìdúpẹ́. Ó náwó ti pàṣà ní ìsinsì ní ọ̀tọ̀ bí ṣáájú. Tí o gbé dúpẹ́ àmì ẹ gbé bọ́tì. Àṣà fún ẹ. Síbẹ̀ dòdò gbọ́ tẹ́lẹ̀. Ọ̀rọ̀ tó lọ lọ́ọ́lọ́ọ́lọ́. Ṣé bọ́tì yẹ? Ṣé bọ́tì yẹ? Ṣé kọ́ wòrò? Dúpẹ́ fi wọ́n sílẹ̀ jẹ́ kọ́ máa jẹ́ kọ́ máa jẹ́ kọ́ máa sọ̀rọ̀ ẹ. Jẹ́ kọ́ máa jẹ́ kọ́ máa jẹ́ kọ́ máa sọ̀rọ̀ ẹ. Ìwọ aláṣọ ni òṣè ègbè. Dúpẹ́ ni òṣè ègbè. Aláṣọ ni òṣè ègbè. Dúpẹ́ ni òṣè ègbè. Aláṣọ ló ṣogbo ni òṣè ègbè.
dúpẹ́ ní ọ̀ṣẹ́ ẹgbẹ́ aláṣà lọ́ṣọ́gbọ́ ní ọ̀ṣẹ́ ẹgbẹ́ dúpẹ́ ní ọ̀ṣẹ́ ẹgbẹ́ bó bá sọ̀rọ̀ mi lẹ́yìn ẹ̀ ṣẹ́ ẹgbẹ́ sí i ṣẹ́pẹ́ bó bá sọ̀rọ̀ mi lẹ́yìn ṣẹ́pẹ́ sí i ṣẹ́pẹ́ sí i ṣígàbà ṣígàbà olúwọ́mọ́ wọ́n méjọ síbẹ̀ dòdò ẹjẹ́ aṣẹ́lù tọmọ náà kọjọ síbẹ̀ dòdò dúpẹ́ yóò ẹlẹ́ máa lọ́mọ ẹlẹ́ yóò ẹlẹ́ máa lọ́mọ ẹlẹ́ yìí ẹlẹ́ máa lọ́mọ ẹlẹ́ yìí wà ṣeré wà jó ọdẹmọ lẹ́sẹ̀kẹsẹ̀ máa jó. ṣọ́ọ̀ṣì àmọ́ bóbìnrin bá ìjọba wàjọba bóbìnrin bá ìjọba wàjọba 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 dúpẹ́ má tẹ bàtà sójà mọ́lẹ̀ ó yá kó gbẹ́sẹ̀ nílẹ̀ fújó. ẹsẹ̀ sókè má tẹ bàtà sójà mọ́lẹ̀ ẹsẹ̀ sókè lòlòlò ẹsẹ̀ ẹsẹ̀ síbẹ̀ dòdò. ara wọn náà ṣe dúpẹ́ dúpẹ́ ara wọn ni wọ́n ṣe sọ fún wọn àtúpagún àti máa ń gbígbó bọ̀ ni o ara wọn ni wọ́n ṣe. gbogbo rere tó ń ṣe lẹ́yìn ẹ̀ ti ẹ kọ́ gbogbo òṣì tó ń ṣe lẹ́yìn ẹ̀ kọ́ ọ̀rọ̀ bí ẹkùn olúwa gbogbo ọ̀rọ̀ bí ẹ̀fọ́ ọ̀gbẹ́ lọ́rùn èdè máa rẹ̀ kó má fi sọ̀rọ̀ ẹ̀ àdúgbò ìgbé òyìnbó aláṣẹ dúpẹ́ tí ó bá tún wọn bọ́ ó dáhùn wo kó má dà wọ́n nù. ọ̀sán méje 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 ọ̀sán kò kí ló ń kọ̀rọ̀ olúwọ́mọ́ tó bá tún wọn bọ́ ó dáhùn wo kó yá dà wọ́n nù. tó bá tún wọn bọ́ ó dáhùn wo kó yá dà wọ́n nù. bó o tún wọn bọ́ ó dáhùn wo kó yá dà wọ́n nù. tó bá tún wọn bọ́ ó dáhùn wo kó yá dà wọ́n nù. ó di ilé ìyá mi alájà sáúdá olúwọ́mọ́ ẹ jẹ́ ká ṣeré ìyá mi alájà sáúdá gbogbo ọlákùn ìdílé tí tó ní fàdé mi kàrùbú onífàdé ẹlẹ́mọ àgbà ìyẹn ní kìrù mi olúwọ́mọ́ ní kìrù onífàdé máa rò wò ẹ jẹ́ ánìmù fàlà ẹ̀ rí ẹ ṣe kìnìyàn bọ́lá ẹ̀ rí alájà sáúdá tó sùtì sáúdá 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 dúpẹ́ ìrà wòrò ọgbọ̀n ẹ̀ ṣe wòrò ọgbọ̀n ẹ̀ ṣe òfin sẹ́fẹ̀ jẹ́ o wọ́n ṣe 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 kó bá jẹ o wòrò ọgbọ̀n ẹ̀ ṣe wọ́n ṣe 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 kó bá jẹ o wòrò ọgbọ̀n ẹ̀ ṣe bàbá ò tán gbójú lé wòrò ọgbọ̀n ẹ̀ ṣe ó ti ṣeré lọ sábẹ́lẹ̀ wòrò oníṣègùn náà fẹ́ yí sí i wàhùn ọgbọ́n ẹ̀ ṣe àlọ́wọ́ ajẹ́jì rẹ̀ wàhùn ọgbọ́n ẹ̀ ṣe onífàdé yìí alayé mi ní ìbàdé alayé mi ní. ẹnìṣọ́ ní kìrù. alájà sáúdá àbúrò onífàdé àbúròkọ onífàdé márùkù yìí alájà sáúdá. Alájà sáúdá ẹ ṣe dé fún ìyá yín ọ̀túnba ilẹ̀mọ̀ máa wo lẹ́ẹ̀mọ rọ́rá ọláìdé ọmọ tí tó lórí ọ̀dà aláìdé ọláìdé máa wo lẹ́ẹ̀mọ rọ́rá ara wa ṣálẹ̀ ń wò yí o ọ̀túnba ẹ̀ lẹ́mọ̀ ni ẹ bá ń tọ́jú bíkì bíkì mi ẹ bá ń tọ́jú bíkì bíkì mi ọmọ tó ní fàdé márùkù gbọ́ngàn ó ṣe alájà sáúdá tí ó yá ọláìdé mi ìṣòro gbádùn mi ọmọ tí tó lódò ọdá aláìdé ọmọ màmá òní ńlá ọláìdé olódò ọdá aláìdé àṣẹ iná wa. ṣeré fún bọ́ọ̀bọ́ yẹn ẹlòmí ìfáwọ́ ọláìdé ọláìdé ọmọ tí tó lódò ọ̀rà ẹṣeré fáwọ́ ọláìdé láìdé ọmọ tí màmá òní láàrin ṣeré fáwọ́ ọláìdé ìró mi dé ní kú kálẹ̀ àti bí mùsíṣà ìró ọmọ tí oníbàdé máa rò wù
ire mi lo wole o ma se olaide bobo mi emi fa wa lukide olaide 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 ola aja seri e olaide egun obo seri e semo ko fero gede emi o mo ran pala olaide obi mi bori bobi mi lo bi mi ko le agba fun eni ti olaide obi mi olaide mi omo mama odunla omo selede oba omo mama odunla olaide mi awon eyan re o tun ba ti tele ma aga omo mama odunla eyan ti pe ni fade mi baba laye ire mi de mi ma ole afiji musician olaide mi gbogbo five and six talaye ni fade lataye alalubole lati bara wa gbo olaide mi omo mama onila olaide gana mi gana lo si ri ta sese fi kọ láwálé àkọ́dé èèyàn tó ní fàdé mi bàbá aláyé omi fàdé máa rí fún ọwọ́ méjì fẹ́ nìkan ẹ ṣe bàbá aláyé mi ẹ pè sí fàláyé mi ìbá ò fẹ́lẹ̀ máa ga ìbá ò fẹ́lẹ̀ máa ga ọ̀gá kan ọmọ ṣàkóso ojú ẹ̀ ṣe bá o fẹ́lẹ̀ máa ga ìbá o fẹ́lẹ̀ máa ga lójú omi fàdé di bàbá ṣetán omi fàdé di bàbá ṣetán fẹ́lẹ̀ máa ga ní kí irun agbọ̀bẹ̀ ìbá o fẹ́lẹ̀ máa ga omi fàdé ìyá láyé mi omi fàdé ìyá láyé mi ni ẹnìṣọ́ oníkìrún. Ẹni tó lọ ń gbèjà ṣá ni àti àlọ́ ẹ̀ka máa ń ṣekú omi fàdé máa rú fún tèmi ẹni àti ìròpẹ́kọ̀ lọ́gbàgbọ́ ló bá ṣe bẹ́ẹ̀ lójoolú ọmọ omi fàdé máa rú fún omi fàdé máa rú fún Zainab máa wulẹ̀ máa rọra sweetie zainabu máa wulẹ̀ aya omi fàdé sweetie zainabu máa wulẹ̀ aya omi fàdé. Ìfàyẹ zainabu zainab tó ń jẹ ọmọ ọ̀sà rẹ̀ aya chi amánú mi ni ọmọ tó ní ìfàdé omi fàdé mi máa rú zaina jo fún mi ẹ ṣeré fọmọ ẹlẹlẹ yìí ó ti dáyà tó ní ìfàdé àti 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 ó dáyà omi ìfàdé omi fàdé mi máa rú zaina dá lọ́mọ ẹ̀rọ mi yóò máa ń gbà ọlọ́mọ alọ́mọ ẹ̀lẹ́ yé wà ṣeré wà jó wà jẹmọ sáyẹnà gbàgbọn. Ẹjẹ́ aṣeré fọ́nà náà kojú lójú zainá mi òun lójú omi fàdé ó sì dẹ̀tí omi fàdé ó sì dìmú omi fàdé ó sì dẹ̀rí omi fàdé zainá ó ti dàápá omi fàdé ó ti jẹ́sẹ̀ onífàdé bó bá wọ onífàdé máa rí fún títí bó bá ti lè rí zainab ó ti rí ó ti gba kọ́kọ́rọ́ wọlé lè rí zainab lè rí zainab ẹjẹ́ aṣeré fọ́mọ náà sí dada zainab mi ó ti dá yaba ó ti dá yaba ó ti dáyà ẹ lẹ́mọ
o si di yeye lemo yeye lemo aga oni fade obi si fa owo si awon dupe alaso won ti fa owo si awon opebi afalasade won ti fa owo si asiko bi ti jo won ti fa owo si o ba je ti mu kai lani o ti fa owo si olaide omo to lodo oba mi o ti fa owo si Irebi demi sisa oju fa si Asiko mi si to oju fa si Alaji oye mi oju fa si Gbogbo agbata la fi tapa si afese si afori si afeti si Wọ́n gbàdé ẹjọ́ ń jẹ́ tásímọ̀ ẹ̀mí, ó ti fọ́ sí. Wọ́n ní Zainab, aya wa ni. Aya wa ni o. Aya wa ni o. Aya wa ni o. Sisi Zainab o. Aya wa ni o. Aya tó ní fẹ́ dẹ̀ mọ̀ rò. Aya wa ni o. Aya tó ní fẹ́ dẹ̀ mọ̀ rò. Bàbá wa ní Kúrọ́ṣá, ẹlẹ́ máa lọ́mọ ẹlẹ́yìí. Ẹlẹ́ máa lọ́mọ ẹlẹ́yìí. Ẹlẹ́ máa lọ́mọ ẹlẹ́yìí. Báyìí kọ́ bá fojú ẹ̀ náwó kú. Báyìí kọ́ bá fojú ẹ̀ náwó kú. Ẹ̀bọ̀ lábọ̀lá ṣẹlẹ̀. Sìnsì Zaire Nabi. Ó ti kọjá abẹ́ ó ti dáyà onífádé. Ọlọ́run ló sọ ọ̀rọ̀ àkọ́dé. Àbí ta ló sọ bẹ́ẹ̀? Onífádé ló sọ bẹ́ẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Onífádé ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ta sọ ní gbangba ó tọ́ lọ. Níyẹn wọ́n yé máa ṣọ̀tẹ̀ ṣọ̀tẹ̀ ṣọ̀tẹ̀. Ẹbí mi wí pé ta ló sọ bẹ́ẹ̀? Onífádé ló sọ bẹ́ẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Onífádé ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ta sọ ní gbangba ó tọ́ lọ. Níyẹn wọ́n yé máa ṣọ̀tẹ̀ ṣọ̀tẹ̀. Fáyé Zainabu, Zainabu dára púpọ̀ lóògùn, Zainabu dára púpọ̀ lóògùn. Zainabu ó dára lọ́ọ̀gùn, aya tó ní fàdé màrúùfin. Ó dára níwájú, ó dára lẹ́yìn. Bàbá wa ní kúrọ̀ ara mi. Zainabu ó fa ìwé ọkọ̀ rẹ̀. Onífádé sọ pé èyí tó kù ló fi pamọ́ náà o. Torí ọkùnrin Nàìjíríà o. Níbi tẹ́gbóná dé ẹ̀hún yọrùkú. Torí èyí jẹ́ ẹ̀mọ́ nínú bàbá mi. Alájí àgbà tó jẹ́ síkírù. Èyí tí wọ́n pè lálọ́mọ́ ọkọ̀ ojú ọ̀nà lẹ́ṣẹ̀ bá wọn lọ́mọ́ rìn. Ìgbà tẹ́ ṣinṣin ṣe lè gbó. Ọmọ Ádámù ẹ ò bẹ̀rẹ̀ ṣinṣin. Ó wá dìgbà ṣe lè gbó bá ń ṣe ṣinṣin. Ẹ sọ pé lágbájá fẹ́ràn obìnrin. Ẹ sọ pé onífádé fẹ́ràn obìnrin. Ẹ sọ pé onífádé fẹ́ràn obìnrin. Bẹ́ẹ̀ tí gbóná ó ṣe rí ìjìlá. Ṣùgbọ́n sì lè ra pambo ṣúgà o. Ẹ̀yin ọkùnrin ẹ má bè Zainab wọn. Zainab aya yàtọ̀ sáyà. Aya yàtọ̀ sáyà. Ọ̀tọ̀ ni ti yẹ nílé ìfọ̀kọ̀ ẹ̀. Ìwọ gbọ̀ngàn Zainab. Zainab. Ọtí bá náà Zainab. Bàbá aláyé mi gbọ́ ẹ̀dá fún. Ọ̀pọ̀ ọdún ti bẹ̀ mí mi. Wọ́n máa ń náwó yẹ. Ó máa ń náwó yá àwọ̀ ẹ̀. Zainab tó ti dáyà onífádé. Aya tó onífádé máa rú fèsì ìzú ìzá ìzá ìzá. Onífádé yìí àlàyé mi. Onífádé yìí àlàyé mi. Babalaye mi yo. Babalaye mi jẹwo. Babalaye mi yo. Babalaye mi jẹwo. Isaye ìyàlá wa gbójúlé. Onífádé ìyàlá wa fẹ̀yìntì.
agboluwa ma pa ajamu mi oragi do lo mo se ye o sere Zainabu bebi lati ojo ni lo Zainab o ti daya to ni bade mi taru mi gbogbo aye lo fo si o ti lo niyan o o ti lo niyan o o ti lo niyan o ti lo niyan o o ti lo niyan Zainab aya ni fade ko ni da feri to wa ri e fi ayo ni fade ko ni da feri to wa ri e fi wa ji ya wa de we ya wa bebe asu ku aye durukudu Zainab aya ni fade ko ni da feri to wa ri e fi o ni fade so pe I love my Zainab love me o so pe I love my Zainab My Zainab love me. No circumstances can change my opinion. I love my Zainab. My Zainab love me. My love my Zainab. My Zainab love me. No circumstances can change my opinion. Omi, what's America? My boy, no. London, New York. Thank you, Zainab. Adura ni ko ma se balaye mi. Iko wa to lo soke ko ma se wa le lai lai lo la olohun abi ase nitori pe o ta po o ije kowo kowo ohun lo ta gbe lojojumo araba o wa wo mo ti wa ti roko o ni fade marufu o ju orire baba si ri wa la wa po le awa ma wa le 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 meji marufu Baba si ri won la wa pon lo se awa o mo lele lele a fi bi so lere la wa ma je awa fi bi so lere o se won won ku eleyin olohun lo ma le da ha olohun lo ma le da baba da ka da jo o ni fade sa se yin o eye le baba da ra o Elemo aga o sa se yo eye le baba da ogo sowo le ran fi won sile maja baba ni ko gugu duku baba ni ko gugu ore aye o sere balaye mi maru fo ni fade eh adu ale ka se fi ko ni ko jibu lola lohun Gbogbo aye lo n ṣe anfani yẹn, Màrúfú Olúfádé. Àgàgà ìyẹn ní kìrúwà, Màrúfú Olúfádé. Ó ṣe fámúlé o, ó ṣe fágbà. Ó ṣe fọ́ ọba, ó ṣe fúdòye. Arúgbó jẹ ní ibẹ̀, omi náà jẹ ní ibẹ̀. Oníbádé wa rúfún mi, ẹkùn ọkọ sáyé náà bú mi. Ẹ ṣeré balaye mi mọ̀ orúkú dáadáa. Ẹ jẹ́ ń bó sí díẹ̀ díẹ̀ fún. Ẹ ti jẹ́ kákọ́ ṣájẹ́ díẹ̀ fún. Oníbàdé mọ̀rú fún wo wá. Ẹ ṣayé balaye mi. Ẹkùn ọkọ̀ ti ṣàìrá mi dáadáa. Jẹ́ ń kí mọ̀rú fún wo yá. Ọmọ yàgò gbó lọ́nà jẹ́ ń lọ. Mo fẹ́ lọ kí mọ̀rú fún mi. Jẹ́ kí bàdé délé máa rù fún mi. Onífàdé mọ̀ rú fún àwọ̀. Jápa kú ọlọ́run jẹ ń lọ. Mo fẹ́ lọ kí máa rù fún mi. Mo fẹ́ lọ kí mọ̀ rú fún mi. Jẹ́ lọ kálayé mi. Mo fẹ́ lọ kálayé mi. Àní o jápa jápa. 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 Onífàdé ṣe bá ṣe fàájì. Ọ̀sẹ̀ mẹ́ta ní ìta. Tí ni ọba lọ sílẹ̀. Ọjọ́ ti bá jàjà. Tí bá lọ sílẹ̀. Ìṣẹ́ ìyàwó mi. Abakọ̀rin fún mi. Àníyàn bá sí akọ́ndé. Màdí àrẹ́gbẹ́ ọba ọjọ́ tètè máa wálé. Wálé oṣẹ́ mọ. Kọ̀díṣọ́ ti mo wá. Mo wá sílẹ̀ sílẹ̀ mi. Àní mo wá sílẹ̀ sílẹ̀ mi. Mo wá sílẹ̀ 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 mi. Sílẹ̀ Onífàdé. Èmi pẹ̀lú àyà mi, Tọ́lá ní Táwọ̀, Àbẹ̀ní Adé.
alaja beni ti je sakina ju omade la ku aya ti je mi akon de olopojo ajo wa ti le ti le o wa ti le ti le o to ni fade ni ma ru je ni fade o ni fade o ni fade o ni fade awa na mo yo yo o mo ja won aya e je se ni mo je awa ni ji le gbangba cha le le mo je mi mo je mi wore ni to le mo je mi mo je mi awa ko la mo le mo je mi o ni ga ni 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 gba e cha me lo o pe ri gidi e ko mo mo ma ri si si ko ara pa la mo ni si si mi ba wo mi ida to ma da mi lo Mo ba kere pa meri kana ni Asha mo Nigeria Ebi mi ba wo mo se wa mo Se ra sa to lo so Ijo be ta fo Nigeria ni Mo wa wo ba sa to lo sese Obi mo go boro no se yen Asi e gbe ni lo fo se beta O lo mi ni lo ku lo fo se beta Oje papsi mi gbogbo Oje papsi mi gbogbo Oje benu mi gbogbo Ba lo ni ni lo ku lo ba se meta Eyi o gba tan ara mi Eyi o gba tan ara mi Ba se lo mi ni lo ku lo ba se meta Ire omo yo di ese Oyo ko yo ko yo omo yo di ese Oya ma bi tara o ti ma pa lu je Ti ba so pe a ru eri A bi de ru bo loro di not is boy Ko si n to ba je Ninu ki o ma je ta lo ke mi ma mu yo lo O ti bere ni o O ga o O la gara Shawa shawa ba bo ni su ba Ko so le o ni ba lu Kankan la ma sha o Ose le ma ya to Eje ka ma we Eje ka si ma fo Odu fade san pe ni ro bi te ni o Sise ni toluwa Omode to jo O ti mu mi tele tele O ti wa Aje po gba be ni e Ire O gba be ni e O ba mi jo O ma se koko O ba yi jo Omo rora ye wo do wa ni soru iru jowo lawa ojori oni fa de ma ru fu aimo ye this is your logo awo ira to si be system are ma sali ko ma lo are ma ro ma are ma he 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 Omi ni mo mo bi mo se du lo go mi. Logo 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 logo. Ele mo aga, ele mo aga. Ma ru mi, omo mi fade, egbon ga bari mi. Egbon sauda, egbon sai bi mi. Egbon si to ba je si mi emu ko mu kai la mi. Oko sai la mu mi, omo mi fade. Oluwa yo wa si mi ko o like e se re so un na o wa wa si o ni ni bo mo bi mo je ni le go mi go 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 ya ga de ka si mi ya ga de to je ka si mi e se re fo un na ko je aburo ti to ni fa de mo ru mi e le mo ai o ba je si mi e mu ko mu kai la mi ga fu O lo n gba fun Odi Fade Odi Fade ma ru fun o ma se yanga de ka si bi je se yanga de yanga de a bro Odi Fade yanga de emi ni mo mo bi mo je du le go mi logo logo nko mi ka se lo lo mo yen ire o gbo mo si ta gun be bata bata ise ri ka si mo mi yanga de Pe pa ti pe pa pe pe pa bo mo wa bi o je du le go logo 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 ya ga de o la wa were o ni logo were o da logo were o ni logo were o
Ti yele yin ka si me eni keni te ba tutu fe lo di bo fun tori olohun akonde ma so fun yin pe egungun bi kiafu na express de go egungun bi kiafu na express de go ire ma to do jawu ira abun adan te la ira abun ma to do jama adan te la ira abun ya gade ni eje adu bo fun Kazimu ne jadi bofu Omo yato samu Omo yato samu Otori di eni le oko e Iwo gangan nanpe ire nanpe Omo yato samu Omo yato samu Omo yato samu Omo yato samu Gangan de toje kasime Omo yato samu Omo o omo Omo o omo Oni ba Fele maga Fele maga Fele maga Eche ba ho Fele maga Fele maga Fele maga Oni fade di baba shoto Oni fade di baba shoto Fele maga ni ki uru magube Fele maga Alaye mi la mo ni fade Oni da fele maga Ma ba mu cha du Zainab Zainab aya mi fare mi maru me sa ma wole o ti don bo ni fade karusu alaye mi wa ni olohun oba lo gbo we soko Oji ari ologbo tara ni ti sae nigba to mo n ti raka ko ma se ni seri nta to lo sinu dana to lo te hun bo ti omi ko bo wa le ko ma se ni seri ki sei te wa de mi omo gbogbo ni to ba de mu bi ke sa ni mu won ki ge la o ko akun do Olorun ko se fun wa ko ma do mo lomo ko se fun wa ko ma do mo lomo ko se fun wa ko ma do mo lomo ko se fun wa ko ma do mo lomo ah gbogbo awon omo ta bi ko se fun wa ko ma do mo lomo se won lo lu omo bi ko mo ni fade se won lo lu omo bi ko mo ni fade Ma se won la bi ku agba se won le lu omo Olu wa mo ni fade Ma se won la bi ku agba se won le lu omo bi pa mo ni fade Ma se won la bi ku agba se won le lu omo bi pa mo ni fade Ola o se won lo lu omo bi pa mo ni fade Ma wo me ya du du ba du ba du se lo lu omo Bita mo ni fade Ma se won la bi agba o se won le lu omo Bita mo ni fade Ti je juju pe be bi mi o bo la se O lo mi fo si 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 sai na bu sai na E ti da ya to ni fade mi ma ru fo ni fade O ma se won du pe be bi mi
oh, you know, I love you. Oh, no, I'm saying, I do. I do, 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 I want gbadun o ta so fa I want gbadun o awon were so fa mi pa baby I want gbadun o ta so fa I want gbadun o ta so fa I want gbadun o awon were so fa to pa jaye ri e ko pe ala so jaye ri e Ya mi jayori e pelu fudi to sibe o Eyo na jayori e Jayori e pelu fudi to sibe o Emi ko like e you ka bo Ibi aba sayede Dupe Ale awo pa so Aye o ni waju Aye o mo Dupe so O ta bi sade Ibi aba sayede Aye Aye awo pa so Aye ni faji aye mo ni pe aso Fola sade omo saye saye ni wa Aye saye saye ni wa o se ba je le ye ma gbe Ni pe baby awa ngbadu o ta so fa awa ngbadu o saye o ta so fa awa ngbadu o awa le so fa Kilode Adu du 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 pe One of Zainab me Zainab o ti da ya toni fade oni fade baba da marufu ele mo aga oni omo mi ki mu ti ma wo le a fola sade ho chobi oyin bo te cha mi o so gbogbo jije mi nu Irorun pada ni le bi fade Rice to se fun awa O ko ja ebe o Asaro to tun go wa o ma de be go ni Se tun ro be to se go se ye O ko ja be ya kunde Gbogbo eran to wa lo be patapata Ko se yi to le ni be Ti o se je gbogbo e lo da lenu Bo lo tirin tirin Ọpẹ bi anise lo se Fola Sade Ise lo se baby Ise lo se baby Ise lo se baby Ise lo se Baba na ni to ba si fe so je Se fe ke cha cha da Ata bi ni ra lo Fola Sade lo lo se o Asade si si yo se mo re Bata si wa lenu Bata si wa lenu Bata siwa lenu Bata siwa lenu Bata siwa lenu Ni le ni fada maru O bata siwa lenu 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 Fala shade gogo alo talenu Fala shade alo talenu Fala shade alo talenu Fala shade alo talenu Asiko yi si to sere ko me lele yo Hey Zainab so gbadu mi iya o ni pade Asiko yi ti to so gbadu mi si je o je O like e o bo ni pade marufu mi Asiko mi ti to Asiko mi ti to Asiko mi ti to Asiko mi ti to Asiko ni ti to O la la ye mi abo ni fade ko ri da fe ri to ba ri e fi abo ni fade ko ri da fe ri to ba ri e fi wajiya waje we yo wa bebe wa sunkun aye sino wa sunkun le ba la ye se e se wo le pa pa bo se ki le la la ye se e se wo le pa pa bo se e se wo le pa pa bo se abo ni fade se bi fe Chevy fe,
Olùbàdàn Maruhu, kí bàbá wa kó tó di mọ́mù. Wọ́n tó gbẹ̀ sínú ìṣòlùmí. Ọmọ olóògùn ni wá, ọmọ ní ìfà ni wá, olùbàdàn Maruhu. Ẹ lè máa wé egun gbogbo, ẹ ò lè wé òsì wá o. Ẹ lè máa wé egun gbogbo, ẹ ò lè wé òsì wá. Ọ̀jẹ̀ ló lò kéje. Bàbá wa ló lè egun. Ìsáwídásì, ọ̀jẹ̀ ló lò kéje. Bàbá wa ló lè egun. Orí òbí lẹ́jà ó, òbí lẹ́jà tí mo bí ní ọgbà lẹ, ó máa ṣe, ẹ lè máa wé fún gbogbo ọmọ wa. Zainab, ìyáhùn ó fẹ́ lẹ́gùn ojàre. Fẹ́ lẹ́gùn. Ìyáhùn ó fẹ́ lẹ́gùn ojàre. Fẹ́ lẹ́gùn. Lọ́dún bá dé máa káṣọ wálé. Fẹ́ lẹ́gùn. Bọ́dún bádé máa kẹ́rò sẹ́yìn. Fẹ́lẹ́gùn. Ìyá tòbí kòfò orílẹ̀-èdè lè mọ́mú. Ọ̀rọ̀ ìyá dàrú wo. Fẹ́lẹ́gùn. Ìyá tòbí kòfò orílẹ̀-èdè lè mọ́mú. Ọ̀rọ̀ ìyá dàrú wo. Fẹ́lẹ́gùn. Ìyá wo fẹ́lẹ́gùn ó dàrú. Fẹ́lẹ́gùn. Ìyáhùn ò fẹ́ lẹ́gùn ojàre. Fẹ́lẹ́gùn. Bọ́dún bádé máa káṣọ wálé. Fẹ́lẹ́gùn. Bọ́dún bádé máa kẹ̀rò lẹ́yìn. Fẹ́lẹ́gùn. Ìyá tòbí kèfé orílẹ̀-èdè lè mọ́mú. Ọ̀rọ̀ ìyá dàrú wo. A ò jẹ gbèsè aṣọ tí a dá fóògùn. A ò jẹ gbèsè aṣọ tí a dá fóògùn. Àwa ò jẹ gbèsè aṣọ tí a dá fóògùn. A ò jẹ gbèsè aṣọ. Àwọn òjò gbèsè aṣọ tí a dá fẹ́gùn. Àwọn òjò gbèsè aṣọ tí a dá fẹ́gùn. Aṣọ tí a dá fẹ́gùn. Àwọn òjò gbèsè aṣọ tí a dá fẹ́gùn. Ìmúré pẹ̀lú ìfẹ́gùn. Ohun àjẹ́ kọ́là ń tan. Ẹ̀sùn ìgbòdo ọmọ ẹ wá jẹ́ ìlúbọ̀ lágúngùn. Sọ̀rọ̀ sáàdì ọ̀yọ́ ògùn. Màmá lè tún ẹ̀sì pé olóògùn àríyá. Ọlá ń jayọ. Wà wulẹ̀ bí dànù oníṣẹ́ gbangba. Kiriligba bí oníṣẹ́ gbangba. Kiriligba kiriligba oníṣẹ́ gbangba. Kiriligba. Ó ṣe mo dúpẹ́ Maruhu. Àsìkò mi ti tó tó ń jẹ́ Maruhu mi. Ọmọdé mi rẹ̀ tó ń jẹ́ Maruhu mi. Ìwọ náà lọmọ tó ní bádé Maruhu mi. Ìwọ lọmọ àsìkò tí tó mi sì ṣà mi. Adémiran Maruhu mi ò ṣe. Òun náà ó ṣí àmàlà mi ọmọ onífàdé. Ìyẹn onífàdé Maruhu bàbá láyé. Bígì bígì mi ò ṣe o. Bígì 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 bígì. Àwọ̀ tó bàjẹ́ sí mi. Ìwúso mú káyìlá bàbá láyé. Ẹmukẹ́mi mú káyìlá mi ò ṣe. Mú káyìlá. Mọ̀júmọ́jú mẹ́jọ ètò mímọ́ lójú. Ẹmọ́jú. Ó níṣe gbangba kíríbìgbà. Mukaila, òní mọ́júmọ́jú mẹ́jọ ètò mímọ́ lójú. Ẹmọ́jú. Ọmọ sọ̀rọ̀ sọ̀rọ̀ mẹ́jọ ètò sọ̀rọ̀ sí. Ẹ̀ma sọ̀rọ̀. Ẹ̀rẹ́ mi bá bàbọ̀ sí pẹ̀fú màá hàn ṣe mú. Wọ́n kí bọ́ǹdà sí. Lọ́wọ́ lọ́wọ́. Wọ́n kí bọ́ǹdà sí. Lọ́wọ́ lọ́wọ́. Ìlú Ewo lewo, ewo lewo. Ogedengbe, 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 ogedengbe. Oya bara, oya bara. Eyin bobo,
hey baby, oh yeah, hey dance ya, oh, lago akonde, agwa gugolo, agi gugolo, ogedebe, sharuba mo. 1, 2, 3, 4. Hey ori ba mo dey niga toleku. Ale ko le ko yi baba Kilode e ji asere gbono na kojo O lagie ade ti na mura imi o se Injakara o ma de ni ran mo ru fu ya Awa lo bo jo ni fade O te bi ma go se ni mo ku Afa na sha de o to bu Asiko mi ti to ma o le ma rora 1, 2, 3, 4. Hey ori ba mo dey niga to sara Osara, osara, robo, robo. Oya, oya, oya. Oke, oke, meje, chiko, majo. Loke, loke. Jojo. Oke, oke, meje, chiko, mazoro. Besong. Oja, oke, oke, meje, chiko, mazansia. Marikara, koba, tida, koba, koba, mingo, koko, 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 koko. Seko, koseko. Omo yo die sen yara beso yo die odo baro yo die sen yara beso yo die odo baro yo die sen yara beso yo die odo baro yo die sen yara beso yo die odo baro egugu bi ki afuna espesi gogo egugu bi ki afuna espesi gogo pato go janu ido abun adotela ido abun pato do jama adotela ido abun Babi esu fọlọmọ de loju espiro fọlọmọ esi ma oni babi yesa si nibo le yiwa nigba ti baba nwa iru jowo lawa ojeri akan de ogbo si aimoye bi si si ologe awo ida pasi be system aroma sali komala eni komo rora idi ma jale se Alaji, kini mo ri ti won so fun e. Mo ro mo ke se bi lebere, to se wa kona, wa kona, wa kona, wa kona. Eni ko mo rora idi mai jale. Ori mi saba si do lo ma ro ma mi go. Ori ama ra bala lo ma ro. Ori baba to si le lo ma ro wa yan. Lati be lo, aro ma sali ko ma lo. Oya eje ko ma lo. Ku be. Ọgẹ̀dẹ̀ méjì tó gbẹ láyà sí sí ẹ̀ṣẹ̀kẹ̀ ẹ̀yẹ̀wò irú ẹ̀rọ ni ṣe láró ń lò ní àfọ̀gẹ̀dẹ̀ àgbàgbà tó bá jọ gẹ̀dẹ̀ àgbàgbà ní àtàrí àjànàkù ìyẹn kì í ṣe rú ọmọdé ajẹ́pẹ̀rọ àgbà ló yẹ lẹ́ran orú tiwa. Àdájì kí ni mo rí tí mo sọ fún ẹ mo rọ mo ké ṣe bí bẹ̀rẹ̀ tó ń ṣe wọkọ̀nà. Wọkọ̀nà Ṣé kó ṣe ló lè ṣàyà tó dúró? Ṣé kó rí mi kó tán náà lẹ̀ kí n kọ ṣàjẹ́? Ṣé kó rí mi kó tán náà lẹ̀ kí n bó sí? Wọ́n láìpẹ́. Àsìkò mi ti tó. Ṣé kó rí mi kó tán náà lẹ̀ kí n ṣàṣì? Ṣàṣì. Ẹ̀gbá ń wọ́n mẹ́lẹ̀ lẹ́ẹ̀kan, ẹnu ti fẹ́ gbẹ̀ nílẹ̀ yìí o. Ẹnúgbẹ, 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 àwọn olóṣó ni mo fẹ́ mú. Àlájì ti bá lọ sọ̀, màá mú yọ̀gẹ̀. Àsìkò mi ti tó. Ọba ń wọ́ mẹ́lẹ̀ lẹ́ẹ̀kan ẹnu ti pẹ́pẹ́ nílẹ̀ yìí o. Ẹnúgbẹ, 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 àwọn olóṣó ni mo fẹ́ mú. Tìbálò sọ̀, màá fà tèmi. Tìbálò sọ̀, màá fà tèmi. Ó dà náà, torí àsìkò mi ti tó. Bó ti kó lé ṣe wọlé o, bó ti ká ṣànà wọlé. Alájì, alájì. Jẹ́tí wá o, alájì. Mo ti kó lóṣó wọlé, mo ti ká ṣànà wọlé. Mi ò wá ní ayé mọ̀ yàrá rárá, mo ti kó lóṣó wọlé. Mo ti kó lóṣó wọlé. Mo ti ká ṣànà wọlé. Èmi ti kó lóṣó wọlé, mo ti ká ṣànà wọlé. Mi ò wá ní ayé mọ̀ yàrá rárá. Mo ti kó lóṣó wọlé. Olóṣó ló bá mi lálejò. Mo ti ṣe yí sí. Kì í jẹ yán, kì í jẹ rẹsì. Abomi òòjọ́, omi ladò, omi ṣòroró, ojo wẹ́lí wẹ́lí, èyí ara. Pọ́ńbélé, ìní jọjọ́ rọ́lù, kọ́ni ṣáńkọ́rọ́, iná pínpín.
iná pẹlẹbẹ talé ni ayato ti dájí orí ṣe kú kájọ máa yàtá ya yo yo ya ẹgbẹ ilé olóṣèṣe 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 ju ẹlẹ yọmọ yọmọ ọlọlọmọ bí tó ti tó ń kígbe yé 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 ó yàtá tó ń kígbe gbaaji mọ́mù ayé mi ti dára mo ti mú olóṣó wálé dáàdì mọ́mù ayé mi ti dára mo ti mú olóṣó wálé ó kígbe yé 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 ó yàtá. Ọ̀pẹ́ bí mọ́mì dáàdì ẹ rí Fáyọ̀ mi ti dára ni. Mo ti mú olóṣó wálé dáàdì mọ́mì ayé mi ti dára. Mo ti mú olóṣó tó ń kígbe yé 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 ó yàtá. Àǹtí Dúpẹ́ olóṣó bá gbowó ọwọ́ mi kò kàn mí o. Ohun tó wù mí mo fẹ́ omi ra kò kàn mí o. Olóṣó bá gbowó ọwọ́ mi kò kàn ẹ́. Ohun tó wù mí mo fẹ́ omi ra kò kàn ẹ́. Kòkò ẹ adókíá kòkò ẹ adókíá ẹ yọbi pẹpẹ lẹpẹ. Tá a bá ń ṣeré tí o bá ti sẹ́fẹ̀ dúpẹ́ àbọ̀rìn àkọ́ndé ọba sì ni ẹ jẹ́ ká ṣeré ẹ jẹ́ lọ́gbà ìgbẹ́gẹ́ bó ṣe yẹ ká lo ìgbà ló nígbà ń lo ẹ jẹ́ ajáyé lọ. Torí pé ayé ti wá ṣàlọ́ ìṣe o. Àṣàyẹ aláyé má ṣe ra ẹ léṣe o ṣàbẹ́ àwọn òṣàlọ́. Èèyàn kùlẹ̀ kùlẹ̀ èèyàn kùlẹ̀ kùlẹ̀. Àsìkò yìí ti dé ọmọ ìgbádùn láàgbẹ́lẹ́lẹ́ ṣújẹ́ ìṣeré ìsáyìnà bí ìfún. Mo láìkí ẹ. Àyà àti onífádé àyà onífádé máa rúfù ẹsẹ̀ àtúndà sí nílé mọ́ rúfù mí ọmọ onífádé. Eléyìí tó tẹ̀sẹ̀ wọlé títí wa wà fi ní ṣoyún wà mẹ́yìn gbọ̀mọ̀pọ̀ wà bẹ́ẹ̀dún jọ̀bí lọ́la ti tẹ lẹ́dùn-ún má rẹ̀ zainab ní ọmọ mi gbérí dúró zainab ọmọ mi gbérí dúró zainab ọmọ mi gbérí dúró ọmọ mi gbérí dúró ọmọ mi gbérí dúró ọmọ mi gbérí dúró zainab. Zainab Zainab onípadé máa rúfù ó lè ń fẹ́ tọkàntọkàn ní bó mọ̀ pé wọn náà ó fẹ́ nífàdé tọkàntọkàn ní. Bẹ́ẹ̀ni. Torí ọlọ́wọ́n ọ̀gá má ṣe jẹ́kọ́ sí ìyẹlẹ̀ ọ̀nà àwọn ẹni bí àwọn kẹ́ni ìmámaní àwọn oníṣọ́ọ̀fùsọ àwọn eléte èkejì ẹni tá bá ti ń bá fún nàjà òun ṣáláàmà ń wò. Zainab ọmọ mi lórí dúró. Sign up, ọmọ mi gbórí dúró. Sign up, ọmọ mi gbórí dúró. Sign up, ọmọ mi gbórí dúró. Lórí dúró kò bí mọ́ lè mọ́. Ọmọ mi gbórí dúró. Lórí dúró kò mẹ́yìn gbọ́ mọ́ kan. Sign up, ọmọ mi gbórí dúró. Dákun. Ọmọ mi gbórí dúró. Sign up, ọmọ mi gbórí dúró. Zainab Ru ọmọ tó fáyìn gan. Mo ṣẹ̀ṣẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi. Ara balà ló fẹ́ lùlọ. Ọ̀tọ̀ mi ti bá ti wà lùlọ. Àdá kò bá mi sọ kọjọ́. Nítorí bẹ́ ìlú wa ò lọ́nà méjì. Bíkì àyẹ̀mí káṣá ti lálùjọ. Àti gbọ́ ní ìhùdà ìwẹ̀ ìṣàn. Bíkì àdẹ̀ ti gbọ́ ọjọ́ yóóyó. Àdẹ̀ ti gbọ́ consolidation. Láwọ̀ yìí àwọn gbọ́ consolidation. Já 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 pọ̀ já pọ̀. Bíkì ó ń kọ́ sọ ní ìjábọ̀. Lọ́wọ́lọ́wọ́. Ó lè di lọ́la ṣẹ́. Kọjá sketch. Ó lè di lọ́la ṣẹ́. Kọjá bra. Ó lè di lọ́la ṣẹ́. Kọjá paint. Ó lè di. Èèyàn bí. Kọjá gòkè sílẹ̀. Àmọ́ lọ́wọ́ yìí ó ń kọ́ sọ ní ìjábọ̀. Alùlù lálá jápọ̀ jápọ̀. Bí ọ̀n bẹ́ẹ̀. Ó sì bẹ́ẹ̀ lánàá. Àlùsí bá ṣe fàájì. Ọ̀sẹ̀ mẹ́ta níta. Tí ni ò bá lọ sílé. Ọjọ́ ti bá jàjà. Tí bá lọ sílé. Ṣẹ̀rí ìyàwó mi. Amákọ́ni fún mi. Àdì Abasi Akọ́dé. Bàjẹ́ Adẹ́sì lọ́ba ìjọ tètè máa wálé. Wálé ó ṣàmọ̀. Kọ̀dí ṣọ́ọ̀tì wò wá. Onífádé ni mo rí sí kan. Ẹlẹ́mà ni.
mori si si kon elemo mori apalado o palade se yodi mole mole ko o tun ledimo la de elemo dani mori si si kon elemo ni o ni mori si si kon elemo ni o ni fade lo so be elemo ni o lo mori si si kon elemo ni o lo mori si si kon elemo ni sere mo ti ewo yi o lo lo fi ti mura se Asiko mi ti to